Orúkọ àwọn ẹyẹ ní Yorùbá. Birds are called ẹyẹ in Yorùbá. Adìyẹ, fowl or chicken. Adìyẹ, fowl or chicken. Àkùkọ, rooster. Àkùkọ, rooster. Àdán, bat. Àdán, bat. Àdàbà, dove. Àdàbà, dove. Àparò, bush fowl. Àparò, bush fowl. Àṣá, hawk. Àṣá, hawk. Àwòdì, eagle. Àwòdì, eagle. Àwo, guinea fowl. Àwo, guinea fowl. Ayékòótọ́ tàbí odídẹrẹ́, parrot. Ayékòótọ́ tàbí odídẹrẹ́, parrot. Igún, vulture. Igún, vulture. Igún, vulture. Igún, vulture. Ẹyẹlé, pigeon. Ẹyẹlé, pigeon. Ẹyẹlé, pigeon. Lékeléké, cattle, egret. Lékeléké, cattle, egret. Lékeléké, cattle, egret. Lékeléké, cattle, egret. Ọ̀kín, peacock. Ọ̀kín, peacock. Ọ̀kín, peacock. Ọ̀kín, peacock. Ògòǹgò, ostrich. Ògòǹgò, ostrich. Ògòǹgò, ostrich. Ògòǹgò, ostrich. Òròmọdìyẹ, chick. Òròmọdìyẹ, chick. Òròmọdìyẹ, chick. Òròmọdìyẹ, chick.
òwìwí owl. òwìwí owl. òwìwí owl. òwìwí owl. pẹ́pẹ́yẹ duck. pẹ́pẹ́yẹ duck. pẹ́pẹ́yẹ duck. pẹ́pẹ́yẹ duck. tòlótòló turkey. tòlótòló turkey. ǹjẹ́ yìí mọ orúkọ àwọn ẹyẹ mìíràn? tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ fi sínú comment section kí gbogbo wa lè kọ́ nípa Yorùbá. Yorùbá ni mí, Yorùbá ni ẹ́, Yorùbá ni wá. Inú mi dùn pé Yorùbá ni mí. Ó dàbọ̀. Ó dàbọ̀.